ọkùnrin máa ń pa gọ́gọ́ tó bá pẹ́ lóòótọ́ ni Demola kówó fún Larit kò kàn wá kò káyé gbogbo bàtọ́ kówó fún àwọn ń dóra wọn náà tó tí ìdìbà jẹ́ kò kàn wá gbogbo etí Demola wá sọ sí yẹn pé ẹ owó ń wà lọ́wọ́ Larit ṣé òdo Larit ni òdo Larit náà Demola òdo náà gbogbo bàtọ́ wà lọ́wọ́ ẹ bí màmá ṣe sọnu fídíò wọn wọn dẹ́ ń gbogbo ní ẹ̀ náà gbogbo àwọn obìnrin big girls alẹ́ coat wọn ní gbogbo ọlọ ti fẹ́rì náà ìdí ti jẹ́ náà àbíwèrè làwọn ọkùnrin ni ìwọ ṣe lọ́ máa báyà ẹ̀ sùn ẹ̀ ṣe lọ́ máa báyà yín sùn ẹ̀ wá bóbìnrin sùn tán gbogbo àǹfààní rẹ̀ ẹ̀ ti gbà á ẹ̀ ti táàgì obìnrin yẹn ẹ̀ wá ní ẹ̀ kówó fún ẹ̀ ti wá kówó fèmí kẹlọpẹ yálà yà yín wá kó wá gbà ṣé Demola òdo Larit ni tó wá ní owó òun wà lọ́wọ́ Larit àbórí yín burú ni ó jẹ́ bọ̀kọ̀ tó ń lé Larit ni àbó òkẹ́rù lọ́lé Larit tó ń sunbẹ̀ ni ṣe bọ́lá ẹjọ́ ń gbé ọmọlé àdúgbò lọ́lá ẹjọ́ ń gbé ń gbà yẹn ó wá lówó ẹ wà lọ́wọ́ Larit orí ẹ burú orí ẹ burú jẹ́ alọ́kọ́t bàbá Fọlànà ló máa bá wa dá owó ẹ wà lọ́wọ́ Larit ó lọ gbà yàmàyàmà ẹ bá bìlí fọkùnrin o ẹ bá bìlí fọkùnrin o tó bá fẹ́ lé yín dànù àti tó bá fẹ́ bá ti yín jẹ ìrọ́lọ́mọ náà pa ṣé ọkùnrin tẹ́lẹ̀ kó wà síyàwó ẹ̀ ń fẹ́ra ìtòwó ti rí tó ti rí sáìsìkì tó fẹ́ gbé wálé ó wá bẹ̀rẹ̀ pẹ̀lú obìnrin ìgbà tó lẹ́ni kí ló ṣẹlẹ̀ lójú gbogbo àwọn fámìlì lọkùnrin ti sọ pé òun ká àlè mọ́ orí bẹ́ẹ̀dì táwọn jọ ń sùn pẹ̀lú ìyàwó òun ìgbà tó gbé wọn lọ sọ́dọ̀ ayélujára pé kó lọ ṣe pé lónìí wọn lòun pa mọ́ ìtòwó òun fẹ́ second wife lòun ṣe parọ́ mọ́ you can imagine kò sí kọ́tọ́kùnrin ò lè sọ Demola èmi put ẹ̀ sẹ́ǹsìn tí Larit bá gba owó lọ́wọ́ ẹ̀ afẹ́rẹ́ evidence àti afẹ́rẹ́ evidence ìgbà tó ń dó Larit ìwọ̀n ṣe lọ bá àwọn family ẹ̀ kó máa dó wọn gbà ẹ̀ abala kọ́ ló ń fàbọ̀ sí ni ó ti wà nínú list Larit sí ipò ọ̀fẹ́ náà so wà á kọ́ ṣe gbogbo yẹn wà á wá lọ wà á ṣe gbogbo yẹn wà á wá lọ ó wá ní ògbówó fún mi ìbálẹ̀ gbówó sí museum kí n máa wò ó ni nonsense and negligence owó òun wà lọ́wọ́ Larit irọ́ dẹ̀ ló máa ń pa ọ́ gbogbo wọn yìí o ẹ bá ti ní wọn tó ti lọ́ ń bá wọn biggest yẹn àwọn biggest ló ń aṣọ sí wọn lọ́rùn lọ́ra bàtà sí wọn lọ́rùn o àwọn ni o tó lọ́ọ̀mọ̀ sọ pé kí Farida jẹ́ kórè ẹ pé o tó bá jẹ́ kọ́ ìkọ̀kọ́ fi gòkè má bá wọn rẹ̀ ìjà Farida má bá wọn jà ọkùnrin ò tiẹ̀ wá ti gbogbo nonsense tí wà ti fa Larit ń ṣe yẹn ọkùnrin ò wá tiẹ̀ ìṣẹ́ ló yẹ kẹ́ fi maturity ṣe Farida òótọ́ òótọ́ Yorùbá sọ pé ọbẹ̀ tí bá délé ò ń jẹ ìyàwó ní ilé ò kí ń ṣe bàbá yẹn lè sọ fún ẹ pé òun ò fẹ́ Larit pẹ̀lú ẹ mọ́ bọ́tù wá fọgbọ́n ṣe ni ìwọ ògbọ́n kan tí báyìí sọ ni Farida ó ní ọmọ ọ̀dọ́ náà fọgbọ́n ṣe wàá fọgbọ́n ṣe ni tí ò ní fẹ́ tó máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀